ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الكافرون. فالسلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. الحمد لله الذي جعلنا من عباده المؤمنين، ثم الصلاة والسلام على المبعوث رحمة للعالمين، المبعوث بالدين الحنيف، المبعوث بالوسطية، القائل في مقولته شيء ثابتة: فدين الله بين الغالي فيه والجافي عنه. أقول فرق بعض سؤال المسلمين أن ترى لكي كرات جرفان النبي صلى الله عليه وسلم أن ترى بلات بما جاك فمقوا أباددا سانوا النبي جيو يواساجو كتولو wípé ẹ̀sìn Ọlọ́run ọba tó fi rẹ̀ láàrin méjì ló wà o, láàrin aláṣejù àti aláṣe ètò. Àwọn mímọ̀ wá yọ kọ́ídà, wọ́n yọ príncipù láti bẹ̀, wọ́n wá ní al-hasanatu bayna sayyi'atayn. Tí wọ́n bá ní dáadáa rẹ̀ tọ́lọ́run tẹ̀wọ́gbà, àrin aburú méjì lẹ́ẹ̀tì rí dáadáa tí ó ti máa sẹ̀mí. Àrin aburú àkọ́kọ́ òun ni àṣejù, àrin aburú ẹ̀kejì òun ni kíni o, òun ni àṣe ètò. Ní èní tó jẹ́ 29/9/1445 tí Ṣàbán rọ̀bọ̀rọ̀ tí kó sí lórí ni ó ní tó jẹ́ 29/8/1445 tí Ṣàbán kọ inú bodò lọ báyìí tó súnmọ́ ká bẹ̀rẹ̀ àwẹ̀ lọ́la tàbí lọ́tùlá tàbí oṣù tó wá jẹ́ 10/3/2024. àwọn olùkọ́ wa ní Muhammadul hadith tí a ń jẹ́ àwọn àgbààgbà fáwa kọ́dà wọ́n kéwú nílẹ̀ Yorùbá wọ́n tún lọ kéwú nílẹ̀ Lárúbáwá tí ó ṣe ṣẹ̀ríà tọ́dọ̀ ìjàjú ẹ̀sìn. àwọn là ń wò láti ọ̀dọ̀ bàbá àgbà tí wọ́n náwọ́ sí tí wọ́n ní olómi ọ̀sán lókè aṣọ wọn. wọ́n fẹ́ ṣe ìdíje pẹ̀lú ọmọ kéwú wọn tí ó ń kọ́ ní kéwú tí wọ́n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Àrísíkọ́lá Àlàó Abdulaziz bókọ ẹsẹ̀ nínú Àrísíkọ́lá Àlàó tí wọ́n lo olómi ti yẹ́lò táwọn jẹ́ ọmọ kéwú. eré ìdárayá ìjẹ́ ń bẹ́nu ẹ̀sìn bẹ́ẹ̀ ni ìṣesí Ànábì ni, ṣùgbọ́n ìta fẹ́ sọ ń bẹ̀ yóò mì lọ síbi tó ní bọ́ọ̀lù dé. Jàmáà kí ló dé wà kí ló tú wálẹ̀? Jàmáà Ànábì sallallahu alaihi wasallam kódà àtúmọ̀ ṣeré ìdíje pẹ̀lú àwọn ìyàwó rẹ̀ bó ṣe wọ́n náà di fìyàwó Aisha àwọn sọ́ọ́bà síra wọn. gbogbo eléyìí náà ń fi ń jí oyún wípé Ànábì wa complete sallallahu alaihi wasallam. ṣùgbọ́n bọ́ọ̀lù tá a fẹ́ gbalẹ̀ nìyí ayọ́nu eré ìdárayá yìí ní ìbẹ̀ta àtòsẹ̀ náà ẹ̀ẹ̀kan báyìí náà ní ó láráyè rẹ̀ lódìdí sẹ́mẹ́sà kẹta fẹ́ ló bí oṣù mẹ́fà. àwọn àwòpọ̀ Ramadan ó ti dé báyìí tí a bá mú òní ó sì tún wá dáa sábà wípé ó tún dẹ̀yìn Ramadan kà tó ní àwọn àǹṣítọ̀ yìí. ṣùgbọ́n eré ìdárayá Ànábì sallallahu alaihi wasallam ọkọ̀ alẹ́kọ̀tọ́ pọ̀ ẹ̀kọ́ yìí káwá gbé min hadithi alladhi jaa fi sahih min hadithi Anas bin Malik radiyallahu ta'ala anhu. Ànábì sallallahu alaihi wasallam ó wà lẹ́jọ́ kan wọ́n sọ́bà bẹ̀rẹ̀ dọ̀ rẹ̀ faja'a rabiyyun lágbà kan bá dé omunu kọ́ wa in tó mú wáyì ràkúnmí ni ṣùgbọ́n ràkúnmí abótó ni ọwọ́ àjọ́dọ̀ wọ́n ní kí lọ fẹ́ ràkúnmí ìṣe ó lóun mú wálé Ànábì ni wọ́n lóun gbọ́ pa pé Ànábì ní ràkúnmí kan tí wọ́n ìṣáájú rẹ̀ wọ́n ṣáájú rẹ̀ rí kọ̀sọ́ à ràkúnmí Ànábì wọ́n ṣáájú bẹ́ẹ̀ ni wọ́n ṣáájú rẹ̀ rí tó bá bá ràkúnmí ẹgbẹ́ rẹ̀ eré ìdíje oní ó sì fọ́stì. wọ́n wá ní sí gbogbo mọ̀ nílẹ̀ ṣètò yìí ọwọ̀ ìrìnàkùnmí mi tí wọ́n bàrákùnmí rẹ̀ sáré ó nílàkùnmí Ànábì sáré. àwọn ní oṣù Ọlọ́run wa gbọ́ Ànábì ní ẹ̀tù fún nọmba tó ràkùnmí Ànábì sọ̀sọ́ràn kó lè jẹ́ kọ̀táwà tó ń kọ́ lónìí táwọn tó bẹ̀rẹ̀ yìí wọ́n tó máa kọ́ wọ́n tó ràkùnmí ìkalẹ̀ tán ní ọba jọ fi gbàgbàgbà ó dìgbà gbàgbàgbà ràkùnmí lábáwá ṣáájú ràkùnmí Ànábì. ìntà Ànábì fẹ́ kọ́ ṣẹlẹ̀ tọ́lọ̀ fẹ́ fi kọ́ wa lẹ́kọ̀ọ́ lọ́ba ṣẹlẹ̀ bínú sí bí ọ̀sọ̀ hábà nù pé àti ràkùnmí o àti ràkùnmí o lè fara rí lọ ibi àbọ̀nù ànàmọ̀lẹ́lẹ́lẹ́ yìí gbogbo àwọn ọ̀rọ̀ báwọn àwọn oníṣà ń gbọ́ ọkùnrin ṣe ń ṣe bẹ́ẹ̀ ràkùnmí àwọn okó ọ̀nà oún sáà ń dára ẹ̀rí pẹ̀lú ràkùnmí sí ràkùnmí lẹ́yìn ó ti daláàbò ara yóò wọnú kòkò lónìí ó ń ṣe Ọlọ́run wá jáde sí wọn. Ànábì wa ni ẹ mọ́ sọ báyìí mọ́ ẹ kọ́kọ́ mú lọ́wọ́ inna min sha'nillah nínú òsìsí Ọlọ́run alla yarfa shay'an fi dunya illa wada'a
sí tó bá ti jẹ́ta yé yìí tọ́lọ́ bá ti gbé lóòkè tó bá yá yóò tún gbé nǹkan mi wà lọ́jọ́ lọ Mike Tyson o ọ̀nà rí o Mike Tyson o àlí o kí ní kankan wà sáso kí ní kankan gbogbo èèyàn bá ti máa ń ṣe lásìkò lásìkò kejì ọlọ́run fún ní fẹ́tọ̀rọ̀ díẹ̀ ni wà tí ká àyàmú lòdà wíwá rẹ̀ ìnà náà kèé ṣe ràkúnmí mi nìkan iná lọ́run wọn bá sọ wípé wọ́n máa sọ pé kọ́ máa yẹ jàmáà dọ̀wà bí tùwádé bọ́ọ̀lù ohun gẹ́gẹ́ gbígbà rẹ̀ kò yẹ sí àrámù bẹ́ẹ̀ ní ìsìlámù ikọ̀ ilé wọ́n fẹ́ jọ gbá bọ́ọ̀lù àwọn nǹkan kankan ní wọ́n sọ di gbọ́dọ̀ dìbẹ́mà tí nǹkan bá ti wà ń bẹ́ àgbọ̀rọ̀ sí tí wọ́n sí nǹkan àkọ́kọ́ fi àkọ́kọ́ àlìfáhìbù àwòrọ̀tún sáhàrà rọ̀sọ̀rọ̀sọ́làm ìtàn wa àwọn ọkùnrin bó ti ẹ̀jẹ̀ pé mọ́sálà yìí tọkùnrin àní pọ́blẹ́mù ń bẹ ìyọ̀wọ́ ọkùnrin láti súrọ̀ ìdodo síbí ọkùnrin ọkùnrin mọ́bò tó bá ti bò ó lè lọ fa nídìí kànga ṣùgbọ́n tẹ́sìn bá wí báhùn tí wọ́n fúrí rẹ̀ tí wọ́n mìíràn bá fọpọlọpọ̀ ń kọ́ wá yọ gẹ̀ẹ́lẹ̀ wọ́n bá pẹ́ ìyọ̀gbọ̀n tí ilé ìwádìí pẹ̀lú tí Nàìjíríà sọ yóò àgbọ̀dọ̀wẹ́wò obìnrin wá ń kọ́ àwọn mímọ̀ ọ̀dínmẹ́ tipẹ́tipẹ́ wọ́n ní obìnrin náà sọ̀bí ẹgbẹ́ rẹ̀ láti bó láti súrọ̀ ìdodo ti ẹ̀ náà sí ibi kọ́dà ayẹ obìnrin sóbìnrin kìí ṣe áwòrọ̀ láàrin ara wọn àwọn àfáàní àwí ṣùgbọ́n gbàtà wọnú al-Qur'an ẹmọ wọnú ayàtọ̀ ń bẹnu Suratul Nur Ọlọ́run ni ẹ̀yin ọkùnrin náà ẹ̀rẹ̀ ju yín lẹ̀ ọwá ń sọ tó bèé náà ọwá ní illa li bu'ulatihinna aw abaihinna aw abai bu'ulatihinna aw ikhwanihinna aw bani ikhwanihinna aw bani akhwatihinna aw nisa'ihin obìnrin sóbì ẹgbẹ́ wọn náà ẹwọ́n tí wọ́n ń kàbọ̀ làwọn àfáà sọ pé ìsìhádù làwọn àfáà ṣe ṣùgbọ́n tó wọlé jù lọ́dọ̀ bá dẹ́dà obìnrin yàtọ̀ sí ọkùnrin bí o àyà obìnrin sóbì ẹgbẹ́ rẹ̀ láti fi saddan lidẹ̀rí àti lè fitna àfi sí bí ẹsẹ̀ jọ rójú ara wọn tí ń rọwọ́ ara wọn òtítọ́ fúnra ọba dẹ́dà ní sọ tí àwọn obìnrin wọ́n bò ọwá tó ti obìnrin ẹgbẹ́ wọn náà bọnú ẹ̀ ṣùgbọ́n mọ́sálà àtúfẹ̀ lójú sí tàbádélé kí ẹ má bínú torí borí pé àwọn players ń yá jàmáà eré ìdárayá òde ní nǹkan kẹtẹ́sì sọkọ̀pọ̀ forí sọ ìjẹ́ nìkan bẹ́nu àwọn èèyàn wa ètò sí tẹ́lẹ̀ níkà inú òjẹ́ mi ò lè wo bọ́ọ̀lù tí ọmọ ẹgbá àtàsìkò omi tí ń bá lásìkò tí mo lè fi wò bí àmọ́ ju bí 30 minutes lọ 20 minutes torí pé ìsìláàmù náà fẹ́ bẹ̀ kéyò tó fún ọpọlọ náà nìkan ni o nísinmi gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé níjọ́ tí ìyàwó Aisha fẹ́ wo àwọn habashiyun tí wọ́n fi ọkọ̀ tí wọ́n fi ń ṣe kírùkọ rẹ̀ ìdíje eré láàrin àwọn tí wọ́n fi ń rántí bí ẹsẹ̀ mọ́ múralẹ̀ di ọ̀tá ànábì yọ̀ǹda fún ìyàwó ọjọ́ náà lọ́hùn tó bá sì lè mú ànábì yọ̀ǹda láti fi parí ànábì ṣe fẹ́ǹsì fún ìyàwó Aisha ìjà síkò ànábì náà kọ́ náà lọ fún nǹkan yẹn ní táìmù yẹn àrí yẹn ẹlẹ́ẹ̀kejì ẹni eré ìdárayá tá a bá ṣe tẹ́tí ọ̀gbọ́dọ̀ wọ́bẹ̀ o ẹni ẹ̀kọ́ ògbówó lẹ́m̀bí bàbá ti nàtán ẹjọ́ wá eléyìn náà mọ́sálà tó nípa pọ̀ ni ṣùgbọ́n fífọ́lọ́ ìfẹ́lẹ̀ àádìlé kéwú ẹlẹ́ẹ̀kẹta kò sì gbọ́dọ̀ jẹ́ ń tọ́jẹ́ pé ìgbà tá ń ṣe lọ́wọ́ ìjọmọ̀ ẹ̀yẹ́ ẹ̀sìn yóò kú ọ̀tọ̀ bá tó táìmù kan báyìí ọ̀lẹ́ẹ̀sẹ̀ ló kúrá yóò tẹ́rọ àtọmọkí àtọmọgbàgbà gbogbo ní rẹ̀rìn tẹ́rọ ọwọ́n kàlùkù wá fi bọ́ọ̀lù lẹ̀ ẹ̀kì wá bẹ̀rẹ̀ àwọn tí náà wọ́n gbà ní wá foríkorí gbá ìfọ̀tí ni o bá ti ń bọ́ báyìí o kó bọ́jú orógbò ayò ó dé ní ìjọmọ̀ yóò gbọ́dọ̀ kú ọmọ ẹlẹ́ẹ̀mí bákan náà a sì gbọ́dọ̀ parí eré ìdárayá ọkàn tó ti papọ̀ ọwọ́ àtúká sáré kan àbúrò ṣẹbẹ́ kí ló tó fẹ́ mú bí sálámà kí ló fẹ́ sálámà ṣe bẹ́ẹ̀ ti wí ẹmọ́ mú sálámà bẹ́ẹ̀ ti wí inú ká ń sọ fún díẹ̀ yìí àtàwọn nǹkan mẹ́ta tààtù máa fi kún eléyìí jẹ́ ìwúrí ńlá fún wa wípé àsìnú aláṣejù àsìsínú aláṣe ètò ẹlòmí subhanallah
pẹ̀lú pọ̀ àdísì ẹ̀mọ́ sọ tí rọ̀mọ̀tọ́ tún bọ̀ sílẹ̀ lọ́gá máa fi pìpí àfọ́ rọ̀mọ̀tọ́ subhanallah bó ṣe yé nù awalawo àti sùúrù tí wọ́n pọ̀ èwo ni sáàsì náà dánwò yẹ ọjọ́ àwọn pọ́lọ́sì ọ̀jáde tán níkà free gan ó gbé níkà jáde pẹ̀lú gẹ̀ wọ́n mọ́ ilé onóòtú yìí ti ẹ̀ lóòkè jàmáà arúgbọ́dọ̀ ọba dẹ́dà o tó jẹ́ kí wasatiyya yìí kó jẹ́ agbóyé kó sì jẹ́ ká lè bá máa tẹ̀lé ọlọ́run ọjàre níjọba ìkíyàmà ẹ̀yìn ànábì ló ti já tó mẹ́jẹ̀ sí orí wa mú mẹ́jẹ̀ ní àkọwọ́ farapa sì tẹ̀lé wa lọ́mbẹ̀ wọ́n rádà ní kàsí rẹ̀ bí idhnillahi ta'ala eré ìdárayá náà yóò bẹ̀rẹ̀ wẹ̀rẹ̀ báyìí ọlọ́run ọjàre gbà ní bàdá o ìbádà náà tún ni àti dàníyàn bàdà sí mọ́sà gbà ní bàdá o rọmọdọ́yìn jẹ́ àsíláyọ̀ o jẹ́ àparí ẹ̀láyọ̀ jẹ́ àtúmọ̀ rántí ẹ̀sì dáadáa wájú ọ̀pọ̀ bẹ́ẹ̀ tá a sì láyé barakallahu fina wa fikum wassalamu alaikum wa rahmatullah. Assalamu wa rahmatullah.
Tell me about our comment.